بسم الله الرحمن الرحيم. ما كنا صدق الله أكبر جوبا. وإذ قال عيسى ابن مريم. أنا جي سأوتي واني أماتي لو أبا لي قال أماتي لو. إيش هذا وين كان أنا واني أواجه أنا جي سأوتي أبا لي أماتي لو. رسول الله إليكم صادقا لما بين يدي من أتوه. جوبا إيش هذا وين كان أنا يبغى أبغى. ومباشرة Ah!
رحمكم الله وسايتي وقالنا لا روا بدا واي لي وان بابا ليك اسورو كان نيسي اني تي او با نلا كاي كون يقولو هي بيبي ايه با تي واسي كوجي او تي واسي بي كوجي واسي بوغو مراب تو با واسي كوجي واسي بي سيو سيو والله بي كيزا كون غاغا اني تاوا باي ايلمي ني ماني is any team abay do cho do cho cho to ri bay pe won ni cho tu wa nbo mi ara e yan ni do sin wallahi bo ti ri ni yen iru e da mi na mo le ba si e da ti o ri nkan cho dun cho blow ni sin sin cho ti ri nkan cho fe cho ma dunu idan cho ri nkan la la yan cho cho se nkan baba ni ga yin o se nkan ru ri ọ̀rọ̀ ẹyẹ torí ó ti lórí afẹ́fẹ́ wọ́n á sọ́pọ́tì ọ̀gbẹ́ bẹ́ẹ̀ ni orí ìwọ̀n tọ́ba ọ̀gbẹ́ bẹ́ẹ̀ kọ́ ọ wà mọ̀ káwà ti ní bẹ́ẹ̀ ni ọ wà jáde ńgbà náà ó kí ọba wọn àgbà sàlẹ̀ kòtò ọba tí ó manalásì ṣe manalásì ṣe manalásì manalásì ṣe. Alakede lawon enawu jama abenel islay meji ni won se po won se tinu ogba university won tun se ti goro afa lo joku yan Allah sigi se pepe afa o isakila ama pa ti o de ba kenu tan ni gugu aye to ba re nso wa nko re ti o mu mic lo ba ti o ma si gangan be ni to ri da yu kiru ala e wa lo mo so bi yin o ku ko so ka be gbo ọ̀rọ̀ tí ó máa jáde pẹ̀lú ìmọ̀ tí ì ṣe pẹ̀lú àròyé lásán àròyé ẹlẹ́nu kí máa ń sẹ́mi lọ́yìn rẹ̀ yíkan máa wá ìwé ìwé ìrìnàjò ìyá pàtàlá kò sáyè tàbí fi orí hapọ̀ kọjá kí ẹ̀ máa ha sáwàdà lójú mi kí máa wù bíi àbí máa rẹ̀rìn èmi rẹ̀rìn sí yàwòdà ojú àgbò ìtí mo wá sí ní ìmọ̀ tágẹ́ẹ̀tì tí máa rẹ̀rìn inú bí ẹni tí wọ́n bá wà níbi tí gbogbo ayé pẹ́ẹ́dí ẹ̀rọ kẹlòmí èyí máa ń bò lójú ó àwọn tó ní ìlọ́dọ̀ rẹ̀ kò ní ta fún wọn yóò ṣe yìí nkàlù wọn yóò máa fojúkì lọ ẹ bá fojúkì rìn máa fojúkì rẹ kódà ìfòjọba rẹ tọ́lá wọn ti bù wọn lọ́rọ̀ káàkiri ayé yọ ti bá ń kí àwọn bákan yìí níjàmbá rẹ. mo ń sọ ọ̀kan rẹ ní abẹ́kúta wọn ka ìyàwó tájọ láyé ẹnu mi kan níbi kí ọ mo fo bẹ́ẹ̀ ni if you do something to me I will do something to you. bí n bá nílé ṣe kankan fún ẹbí rẹ ní dákọ rẹ ẹnu wa yìí àbí dákọ yẹn sí kankan ayé màá rántí tìtàlá yẹn mi ní dákọ ẹ torí àti di evergreen n ta bá wí mọ̀hálà wọ́n máa gbé káàkiri ayé ni if you ṣèkà fún mi àbí ṣèkà fún you. ìgbà wà yìí ilé ńlá ni ilé wa náà wà àwọn èèyàn ti pè mí pé sí mò ń bọ̀ mo ní ní wá bo ààrẹ ń bẹ olóòní nífa ilé mi ìwà sọdún yìí nìkan ni mo wá o gbogbo ọlọ́dún ọjọ́ máa ṣe ní òṣà là ibi yìí tábà tó bá sí wà sí ní èmi lẹ́lẹ́gẹ̀ẹ́jì rẹ̀ ó bí dà bẹ́ẹ̀ ni I'm telling you because ẹ̀tọ́ ńlá mi mímọ́ ló lè bá yín lò isan tí ó jẹ yín tó tó mọ lọ ló fẹ àtàyè káàkiri ayé ní tí n bá wíri bíi náà ní gbígbẹ ní gbòmí o ẹni tí wọn kí n bá sọrọ yẹn lẹyìn rẹ yóò tún máa mọ nínú ọrọ mi gan o yẹ lèyí tó wà lẹyìn yóò máa bù mí ní ìmọ yẹn mánéjì ọlọrun ògùn mi mánéjìmẹǹtì nípa ìyẹn àyíwádà. àbágbà àbáwá àgbà onílá onímọ̀ àní àjàbí àìdùn rídọ̀ ìmọ̀ àwọn èèyàn ò kí n pariwo ẹnu ìdọ̀ kéwu kún kẹ́kẹ́ ìmọ̀ ló ṣáájú owó. láàtọ́ sọ.
أصلك يا فتى. You are now talking. علم إلا ما تكتسب. شو بعدين بيجي بيتم مدارين يعني تيمبالو بارا مني نبو مي ما قوم بيجي لكي أدا قوي ندامي إن لو رفعت بس. كلانو يا ابن ملا تخاف للهادرين والمبتغين. بعدين إعلانا. Oh,
Oh, my God.
Amen.
manin kami ju kasalo abalo so olo si sa wani si sun kala aye pe won pe ela kun fa je won ori ati kiti je ko lo won ti re fura re wa na ti je ko ka si be abe se ah ge emi o si kaka emi o bora mo ti mo dujo e ko mo to won bora so mo ki mo so wi emi te ni ran ti a ko ma si suku le mi ko ma ti be temi ka bi emi ran ti pe emi o so pe nkan ke half minute gaga emi ran ti emi ka ba temi lo ni olo ba ni ko ran ti mi alhamdulillah ama ama a ese to te ba be se fun yan gba ni te yo da ko te yo ni de kan so bere mo te a bere kan lo won ni a ori e da ro won kan olodun mi ogun amen aja wa abiola ese o awa awa je ke mo ru eyan ti en ta ba ko je ni oga wa fa ninu aniyan re baba bariga o le mo bariga ko so fun ende wale la mo ki bo rire e bo si nbe baba bariga nbe so kini ka bi nisin e soro kan gba ta wa ni beside ni lo re e sadua kan fun ibra josi adua yen se o ẹni mo yọ sọ fún yín ṣé lọ bí gba tí mo rí ore yìí tí mo sàdúrà sínú mi dùn bí kí n fò torí èmi mo máa ń fọ olóore gbádùn ayé mi ìtì pẹ̀lú kẹ́mi kọ́kọ́ ni wọ́n á sàdúrà wọn àwọn á ní ṣé lọ bí tí àdìo bá gba inú tádùn bá ti gba inú tó bá gbé òpin lójú ni tiẹ̀ ti bàjẹ́ ó tà á fìlẹ̀ méje tó bá gbádùn fún ọ pẹ̀lú àníyàn rẹ wàláyé tó bá gbé mo fi yìnyín ni oore tọ́lọ́run ti fún mi ò gbà lọ́wọ́ níbi yìnyín o èmi ẹ̀ kí ṣe nkárùn jẹ̀mí ìlú ni o ayọ̀lá òkè orí jẹ̀mí ìlà tí n bá rí tó dà wọ́n sọ ni o ìtẹ́ ìwé yẹn ó ṣe o mi ní sọ́ndà. Seven to one venue, whatever, and what's it? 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 Awa ta nbe lori amara wa we know yourself we have to ourselves we know ourselves amara wa ta ba ki onile pe oku ore ana lorin o ti funde ti inna inu oko na ni won ti yanjo oro re dele won ti ma lo ma lala si asi yo tu ko se ni mo ti won eri wọ́n sì wá ń kí ọmọ bọ̀ pé ní nǹkan alábàárà kan wá kí mi lé ọ̀rọ̀ kan sẹ́yà láìpẹ́ ìlọrin ó wá kí mi lé bọ́rọ̀ yẹn mo dẹ̀ rí mo rí bí èèyàn ńláńlá ó tún mọ kéwu ó dẹ̀ rí kọ́ dùn ṣé olùkọ́ ni sọ́ra o ó dẹ̀ rí kọ́ dùn mí wọ́n ń sọ tìlú mi fún un nípa ẹni yẹn àkíkọ̀ kí ẹ̀ máa sọ pé mo lé lọ́rọ̀ mi bí kiri mo sọ kí n máa rí kọ́ dùn mí ó dà maa nẹni tó sọrọ fún maa nẹ wọn náà kílẹ̀bẹ̀tẹ̀lẹ̀ awo kéwù tiwa kékeré rí wa yẹn jẹ mọ́ a ti di akọjá kọjá ká tún di àwọn èmi ò ní sẹ́ ìníṣọ́ yín mọ́ ìníṣọ́ ìníṣọ́ yín mọ́ ìníṣọ́ ìníṣọ́ yín mọ́ ìníṣọ́ ìníṣọ́ jọjọjúmọ́ tí mo mọ káfí tí mo ṣe fi tí n sẹgẹti àwọn ṣe fi ìtọ̀ òun sẹgẹti tí n ti mú orin tí n kó ṣe fi rin tí n kó káfí rin tí wọn á ní kí n ṣe ìdúsọ yín kí wọn á mú lọwọ sí òun gán bínú ọbẹ ṣiṣẹ. àfa tó máa gba etí ẹ tó máa gba rẹ. kí ni lọ́dọ̀ fi jọ́ tó gba inú tí. nígbà fún ẹ tí n bá yọ ọ búlọ̀tì ẹ gan mo tún bẹ́ gbọ̀nra rẹ ní kí n yọ ọ búlọ̀tì ẹ máa. Ẹni ẹsẹ àwọn ẹnìkan kò rí kọlu ẹ wo ìfọwọ́ka o torí níṣìí yóò dikọ́tù ni dikọ́tù yìí níṣìí bàbá bàdìgà ẹni ṣubú. Amínà. Wọ́n ní láyé tí mo mọ̀ kọ́ ọmọ la ẹ̀yà ni ìdí mo lè á lè mi ìlà bí sàlàtà àṣìyà nǹkan bẹ́ẹ̀ ta làáfà mi ń dà fà kọ́lì bó ń tẹ̀kẹ́ yìí o. Ó gbọ́dọ̀ ní ọkàn tó bẹ̀ wọ́ lọ. Wàfúwá dun ní ẹ̀yà ni zekiyo yóò ní ọkàn tó dẹ̀ mọ́ ní ẹ̀ bá gbé láfa bàbá bàdìgà tó gbu ẹ̀ lẹ́nu ẹni ó tún kọjá dídé tí wọ́n ní ká ní gan wàhódùkú rọ̀ díù ọ̀rọ̀ díjò
only what I want you like. I can teach. My body you know, yesterday I knew you are cool and I'm not my body got this sorrow come back out. Ah, you know, you know, you I'm going to go to the house. If I don't mean to say now, money, everyone don't look for me. And only who? What was assassin? Any younger man, let's say it again. What do you want to say? I'm going to say, when you rise, you come. You may be. Ah, let our police so. Amen. Let our leader get out of the crisis for me. Why just let our leader die? How many of us should be here? Ah, okay. I'm going to go. And you know, a woman that was there. Baba, ah, okay, you better go. Go ahead, for the little one. If we are a man, Baba, and John Wally, and John Daddy, to turn about John, and it's the left one. And Jagger, bear about four can you kill it? Oh, my, can you give him? Mamma, Dio, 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 Mamma,
Oluwa da fun ma padi o Baba ba ri ga ma padi o Oluwa ma padi o Sati ada fun ma padi o Baba ba ri ga ma padi o Ore nu rido ma padi o Amen.
Satia Damu Mabadi Yoba Dada Gege Mabadi Yoba